ká ní èmi ni ààrẹ ni ìgbésẹ̀ tí màá gbé rèé lórí owó ìkúnpá orí epo tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yọ. Peter Obi ló sọ̀rọ̀ yìí. Ó ní ṣùgbọ́n aṣíwájú Bọ́lá Ahmed kò fẹ́ gba ìmọ̀ràn tí òun fẹ́ fún un yìí. Olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ àsíá Labour Party Peter Obi ó ti sọ̀rọ̀ lórí bí ìjọba ṣe yọ owó ìrànwọ́ owó epo bẹtiró. Èyí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra wọlé fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kéde wípé kò sí ìrànwọ́ epo bẹtiró mọ́. Peter Obi ní ká ní òun ni ọ̀nà tí òun yóò gbà yọ owó ìkúnpá owó orí epo yìí ó ní yóò rọrùn tí yóò sì dẹ àwọn ará ìlú lọ́rùn ju bí Tinubu ṣe ṣèyí lọ. Ó ní kàkà kí òun gba ọ̀nà tí ìjọba tó wà lóde yìí gbà, ó ní òun yóò gba ọ̀nà míì nípa ṣíṣe ìdẹ̀kùn àti ìrọ̀rùn tí yóò bá àwọn aráàlú kó tó di wípé òun yóò yọ ìkúnpá owó orí epo. Àwọn ènìyàn kan ń lo subsidy ọ̀hún láti kó owó ìlú jẹ tó sì jẹ́ wípé iye epo bẹtiró tí wọ́n ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ń lò lójúmọ́ ó ní àlò tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè míì ló ń lò tí a sì ń san owó ìkúnpá owó orí epo fún àwọn orílẹ̀-èdè tí kìí ṣe tiwa. Peter Obi ṣàpèjúwe ohun tí òun yóò ṣe nípasẹ̀ àkàwé ẹni tí eyín ń dùn. Ó ní ẹni tí eyín ń dùn tó bá lọ bá dókítà alábẹ́rẹ́ wípé kó yọ eyín tó ń dùn òun, ó ní dókítà kò ní mú abẹ tàbí nǹkan tí wọ́n fi ń yọ eyín kó fi yọ eyín òun lẹ́sẹ̀kẹsẹ̀. Peter Obi tẹ̀síwájú pé dókítà yóò kọ́kọ́ fún onítọ̀hún ní abẹ́rẹ́ àti àwọn oògùn tí yóò jẹ́ kí onítọ̀hún sùn lọ kó tó di pé ó yọ eyín ọ̀hún tí ó fi rọrùn tí ò fi ní yọ eyín ọ̀hún ní tipátipá. Onítọ̀hún kò sì ní jẹ ìrora lábẹ́ bó ṣe lè wù kó mọ. Peter Obi ní ìrora tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá lọ́wọ́ yìí ó ló lágbára púpọ̀, pàápàá jùlọ àwọn tí wọn ò rí ọwọ́ họrí àti àwọn tí wọn ò ṣiṣẹ́ ìjọba kí wọn ó tó jẹun, kí wọn ó tó san owó ilé ẹ̀kọ́ àti kí wọn ó tó gbé ọmọ lọ sí ilé ẹ̀kọ́. Ó ní ó lágbára púpọ̀. Ká ní èmi ni ọ̀nà tí dókítà gbà yìí láti yọ eyín tó bá ń dun ènìyàn, ó ní ọ̀nà yìí ni màá gbà láti yọ ìkúnpá owó orí epo. Ó ní ẹ rántí wípé nígbà ìṣèjọba Goodluck Ebele Jonathan tó fẹ́ yọ subsidy, wọ́n ní Peter Obi ó ṣàlàyé pé Goodluck ó ṣe àwọn ìrànwọ́ kan bíi suopi tó fi léde, eléyìí ló jẹ́ ìdẹ̀kùn fún àwọn ènìyàn. Peter Obi ní ìṣòro Nàìjíríà ní àwọn adarí, ṣùgbọ́n àwọn adarí yìí wọ́n sọ fún aráàlú wípé kí wọ́n fi ìyà àti gbogbo nǹkan tí wọ́n ní kí wọ́n fi pèsè ọjọ́ iwájú tó dára kalẹ̀ fún àwọn ọmọ wọn, ṣùgbọ́n ọjọ́ iwájú ọ̀hún gan-an ló sì ti ń bàjẹ́ láti ìsinyìí lọ. Peter Obi ló sọ bẹ́ẹ̀.